láti ọ̀sẹ̀ tó kọjá làwọn mùsùlùmí kan ti ń drag bàbá yìí àmì ọlọ́run bàbá yìí dẹ̀ jẹ́ àrùn kan náà àwọn tí mo gbà fún nínú àwọn àfà tó ní ìmọ̀ tó dẹ̀ jáde bàbá yìí àti bàbá Akeugba Gold wọ́n ní ìmọ̀ wọ́n dẹ̀ jáde ẹ̀sìn dẹ̀ yé wọn ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi ń drag bàbá yìí ó ní wípé bàbá yìí wọ face cap wọ́n dé face cap rather wọ́n dẹ̀ wọ aṣọ tí wọ́n wọ̀ yìí wọ́n wá fi gbé ìrun àbí wọ́n fi kírun láwọn kan wá ní irú ìrun bẹ́ẹ̀ wọ́n ní kò dé tẹ́wọ́ gbà pé nínú ẹ̀sìn mùsùlùmí oríṣi aṣọ méjì téèyàn lè fi ṣe ẹ̀sìn àwọn ni àìdá kó wọ jàlábíà sí jàlábíà lẹ́mọ̀ pé ọkọ̀ wọ agbádá ó ní bàbá wa ń try láti clarify pé irọ́ Àlùkùránì ò sọ bẹ́ẹ̀ o agbádá wíwọ̀ kì í ṣe pé òun ló máa jẹ́ káàdúrà gbà o Àlùkùránì ò dẹ̀ sọ pé tó bá ti wọ agbádá ò gbọ́dọ̀ wá gbé ìran o jàlábíà bàbá yìí sọ pé jàlábíà Àlùkùránì ò sọ pé tó bá ti wọ̀ ò gbọ́dọ̀ gbé ìran àbí kò gbọ́dọ̀ kírun o kódà bàbá yìí ṣàlàyé wípé aṣọ táwọn Árábù ń wọ̀ ti wọn nìyẹn kọ́tọ̀ tí wọ́n ní kì í ṣe ó jẹ́ mùsùlùmí nílẹ̀ Árábù ò jẹ́ mùsùlùmí aṣọ táwọn ń wọ̀ nìyẹn báwọn òyìnbó Gẹ̀ẹ́sì báwọn sì máa ń wọ suit tán lè wọ shirt bẹ́ẹ̀ ni àwọn Árábù náà sì máa ń wọ jàlábíà kì í ṣe pé torí pé ẹ̀sìn naturally that is their culture that is how they dress so tọ́wọ́n ọmọ Yorùbá tó wá jẹ́ mùsùlùmí ń sìn tó bá ti wá wọ̀ so wá túmọ̀ sí pé àdúrà ò lè gbà níwájú Ọlọ́run tó ní bàbá yẹn ń tẹ̀ láti change mentality àwọn mùsùlùmí kan tí wọ́n tún wá ń bú bàbá yìí pé wọ́n ń bá ẹ̀sìn jẹ́ ẹjọ́ báwo ló sì bá ẹ̀sìn jẹ́ onú fi dá kéèyàn máa jáde náà ò fún ẹ̀yin tí wọ́n ń bú bàbá yìí pé bá ẹ̀sìn jẹ́ máa sọ nǹkan kan fún yín sẹ́rí jàlábíà tẹ̀ ń sọ yẹn tẹ̀ ń bá wà ní Canada tàbí tó wà ní Amẹ́ríkà kò lè fi jàlábíà yẹn àbí jàlábíà yẹn kó fi kírun láì wọ pullover ẹni yẹn máa gan síbi tó ti ń kírun ni so ṣe wàá máa sọ fún òyìnbó tó wà ní Amẹ́ríkà tàbí Canada kẹ́ni tó bá ti wọ jàlábíà pé àdúrà ò ní gbà tàbí òyìnbó tó wà ní South Africa tàbí tó wà ní Australia tó tútù burúkú ti mú yẹn tàbí Iceland kí wọ́n ní torí pé kò wọ jàlábíà pé ìwọ̀n ò ní gbà kẹ́lì mọ̀ pé ìdálù ní ìsìlú ni aṣọ tó ń kálukú ń wọ̀ ní orílẹ̀-èdè tàbí ẹ̀yà yàtọ̀ síra bọ́ èèyàn tó bá wà ní UK tó wà ní Amẹ́ríkà tó wà ní Canada tó wà ní Australia tó wà ní South Africa pẹ̀lú winter burúkú yẹn tó bá wọ pullover méjì mẹ́ta ó máa gan síbi tó ti ń pèrún ni so sẹ́yìn Ọlọ́run sọ pé wọ́n wọ pullover lórí aṣọ tí wọ́n wọ̀ àwọn sọ pé ẹnu wọn ò ní gbà so ẹ jẹ́ ká máa káwájú mùsùlùmí Yorùbá ẹ má jẹ́ ká máa fún nǹkan pòdò so àwọn bàbá wa tó jáde tí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta yẹn tán bá dé tí wọ́n ń là wá lọ́yẹ̀ ẹ jẹ́ ká máa gbà fún wọn ká máa bú wọn ká máa sọ pé èrò náà ni wọ́n so nígbà tí mo fídíò yẹn mo gbé nǹkan tí bàbá yìí ń sọ right torí bàbá yìí Amẹ́ríkà gbogbo láìfẹ́ Amẹ́ríkà tó ti máa ń lójú ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ tí báwọn mùsùlùmí wà l'Amẹ́ríkà ṣé mùsùlùmí Amẹ́ríkà ṣé ìbò ń wọ ṣé àwọn òyìnbó Amẹ́ríkà ṣé àwọn ń wọ jàlábíà ni ẹ ṣe kí fáwọn yẹn kẹ ní àdúrà wọn nígbà wọ́n bá jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá tó wà wọ jàlábíà ṣe jàlámíà bí jàlábíà lẹ́ ń pè tó bá ti fi kírun báyìí àdúrà ògbà nìyẹn kí ló ń ṣe yín báyìí ẹ má máa dójú tura yín náà ṣé ẹ bẹ̀rẹ̀ sí drag bàbá ń bàbá ń drag ẹ̀ kí ló dé fi ẹni ẹlẹ́ni sílẹ̀ ẹjọ́ ajọ́ máa dé lórúkọ mi bá mi share fídíò yìí rè ó dá.